Bó bá jẹ́ kọ́ ló wà ń bẹ̀ á dìjà o. Tó bá ti lówó nú. Ẹ bá wa ṣe é. Ó yẹ bá wa gbé ẹ bá wa tọ́ lára oyin lára. Ìyá lọ́jà sí gbé oyin ayé gbogbo wa lóyin o. Wọ́n ti gbá àdùn ayé gbogbo wa ládùn o. Wọ́n ti gbá omi á tù wá lára á lè wá pẹ́sẹ̀ o. God bless you. God bless you. God bless you. God bless you. Fún gbogbo ọjà pátápátá ẹgbẹ́ aládìrẹ. Ó yẹ gbélé kẹ́ ṣiṣẹ́ yìí, wọ́n fẹ́ yá. Ẹ ṣé o, ìyá ọjà ẹ̀ wúlò fún ọmọ náà.